lóòótọ́ ni pé bí kò wí ò bá rí kò ní ké àmọ́ tó bá ti ké eléyìí kò ní ké èrò ṣẹ̀ṣẹ̀. tó bá rí bẹ́ẹ̀ ibikíbi tí àbùkù bá ti kan Fákọ̀yà kán máa retí àlejò ẹbọra. Oyèrìndé kò sáyè fún ọ láti rí ìlú kankan mọ́. tọ́wọ́ o ti fi àpótí rọrí ó di dandan kó o má gbádùn oorun kankan mọ́. orí kò tẹ erin mi bá ti tẹ̀ báyìí àtẹ̀gbẹ́ ni. àtẹ̀gbẹ́ kọ́ Oyèrìndé. ìran olórí kan ò ní rọ́bà fún tọ́wọ́ mọ̀ bá rọ́bà ti lọ bá pa. mo fẹ́ kẹ́ ẹ jẹ́ arántí wípé ìgbà tí ojú ń pọ́jú àwòdì bára o. jìgìdì olórí ó ti rọ́bà wá fín. ta ni nínú yín ni wọn ò fẹ́ kó ṣe bẹ̀ fún tí ń porí ọba. àwa ti di ìrúkẹ́rù ẹlẹ́rù ni. bàtíálà yín bá darí sọ̀jì mi ìjì mi ó bì yín dànù. ikú tó pọ̀ rẹ̀. májú o n tó mú kábíyèsí tí wọn ò fi rí oorun sùn fún odidi ọjọ́ 12 ewu ńlá bẹ́ẹ̀ o. àmọ́ gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ báyìí ní ìsìn kọ́. kí ló ṣe yín. èèwọ̀. kábíyèsí. ìsìnkú ọ̀run ni kábíyèsí ṣe ètùtù fẹ̀mírẹ̀mí la ṣe fọba o. kò sì ṣàánú mi kó dárayá. ọmọ ní òsì mi ò ọmọ ní òsì mi ò wá bí mo bá dàgbà bí mo bá dògbò ọmọ ní òsì mi. ọkọ mi ṣàánú mi. o ò sì dárayá bí n pẹ́ra rẹ̀ sí ń gbóná ni. ìyá mi kọ́. ṣé bí àyìn mo fi gbogbo yín sí kí n tó lọ ni. mo ṣe tún ṣèyàn báwọn ọmọ mi ẹlọ́gbẹ̀ẹ́ ṣàánú mi. ọ̀dẹ̀rẹ̀ ẹbọ lónìí. oríṣẹ́